Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun pàápàá jùlọ ewé àtẹ́gbò tí wọ́n fi ń ṣe ìwòsàn. Dẹ́bi wọ́n fi ń kú, dẹ́bi wọ́n fi ń tọ́jú ọkọ̀ wa fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun pàápàá jùlọ ewé àtẹ́gbò tí wọ́n fi ń ṣe ìwòsàn. Dẹ́bi wọ́n fi ń kú, dẹ́bi wọ́n fi ń tọ́jú ọkọ̀ wa fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun pàápàá jùlọ ewé àtẹ́gbò tí wọ́n fi ń ṣ
jọ wà pọ̀ yóò di ipù gan. Bó ṣe jẹ́ gangan lọ́mọdé Ìbàdàn sọ fún wa yẹn. Ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ alátagbà wọn àjọ kẹsẹ̀ rivers àti yahoo.com tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 832-397-9075. Ewé lego ego lewé mo gbà bẹ́ẹ̀. Kosewe. Ewé lego ego lewé. A gbọ́dọ̀ sọ fún ayédayé ọ̀làjú ayédayé ẹ̀sìn. Ká wá fọwọ́ rọ àṣà tí. Kosewe. Ewé lego ego lewé. A gbọ́dọ̀ sọ fún ayédayé ọ̀làjú ayédayé ẹ̀sìn. Ká wá fọwọ́ rọ àṣà tí ṣe àwọn bàbá wa pàápàá jùlọ ewé àtẹ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ẹ̀rọ ìdílé ẹlẹ́sẹ̀ yóò bí Adékojú ẹ̀wọ̀n àti Gbẹ́nu omi. Atunde wẹrẹ bi eje alẹ, Atunde wara bi eje owurọ, turaka iyalẹgba. Báwo ti ẹ wa ta se gbogbo olu ni ọmọ ni? Gbohun soke oje ọti dúró. Ẹyin tèmi, ẹyin brọ́dà mi, ẹyin sísítà mi, ẹyin ìyá mi, mo kí gbogbo yín ọ, ẹṣẹ ẹkú kalẹ̀. Ẹ kú ìdókòó lórí ètò wa àgbo yìí náà ni. Kò sí nǹkan míì náà di àgbo yìí náà. Ewé legbo. Egbò legbe. Tusi tusi ni. Àwẹ̀wà lóòótọ́. Àwọn nǹkan tó ń jẹ́ tusi. Ẹni. Àgbo lè mímọ̀ pé ó wà ewé àti egbò. Ebo ó tusi nù kọ́ọ̀bù ni àbí bó jẹ́ kọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀mí lọ. Ẹ jẹ́ kí n kọ́ ọmọ wọn ti tèmi kí n kọ́ ọmọ wọn lè bí mi. Ẹyẹ olómi ni ẹ ṣe gan-an. Ìwọ kọ́ yìí. Ojú tẹ̀ fi ń wò wá òní fọ́ ọ. Àmì. Ètí tẹ̀ fi ń gbọ́ wa náà.
oni di o ami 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 e ku fasiko sile lati ma we mi aburo yin ejeri baby yin ejeri girlfriend yin emi sugar mommy yin emi na ni gbogbo e o baby o fasiko iki gbogbo yin pe e se e ku fe be ba de se nlo gbogbo nkan yin na be lo si ma ba yin lara mu e ma te soju e e ma pe nbe e ma tun be se yo ma se saka yo ma mu gbogbo ope yin na e be gbogbo ma se seke arugba di boys abi boys adi koko alase koko ga wa do mo owo mi ba se be lo se ri ase ni aba yin lara ase ni atu yin lara e ma sase lohun le gbo e awon iya le gbo ti an sadua fun yin e ma yo ba yin lara mu ase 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 e brother mi te ti mu pe lori e le mu tun be se atopa waju ati teyin gbogbo re lo lo won ma se ti o ma ti o ma ti o ma bo soju e awe wa nte mo ka soro eh bi an ba tun be se na eyan le tun se ninu awe bi an ba ti se eh an tun le je eyan gan yan na wa eyan na tun wa olodo na wa le je eh kika start tun wa ah eyan an te gbodo po lowo eyan fun yan lasiko ah eh o ba le oba je eh eyan o le jejo won ti mo kono fun jejo ton wa jejo wa ran do le ro eh da mo je tin ile ni mi ni soro kika start rara tori won kike won tun start e won start e lo mi gbodo soro di be yin eh o o tun nkan se ma ka so eh en te ba ti gbo se ma ti wa o tori se yen bad gan eh ah o bad o bad o kan fun ni o fo kale repete ori ise yen wa iya yen go le lo bi se iwo ko e bi pe eni to lo gan ma le dide ori ise yen wa be eyin gongo ina le wo e le wo iwo ko yi eyin e ko ja won si ti e ko ja won si die eyin o le pe ni confirm abati confirm ni bo ba gbo confirm ni oda e ba soruko re fa wa ara ile ati ile ise to di mu gan ka wa to atu bere bere ka to bere itu ni pere wo oruko mi kan na ni ko yi pada eh wa to mi na ni eh ajoke ade eh aya sherifu di eh emi kan na ni eh wo ko yi oyo yo di oruko ile ise mi na ni e wa to mi natural herbs eh be to fi kale si eh awe sis by belle eh 15,000 belle blover suit s ni shop ni e be ni number mi na de je 832 397 9075 ko pe mi sori ago eh te ba de fe wa ni ori google na gbogbo e lo wa nbe te ba wa www.ewatominaturalhealth.com oni .com leyin oni nbe oni nbe gbogbo e lo mo pe mo gbe dani ni gbogbo e lo wa nbe eyan sa pe mi lori ago awon mi ma nti jo ati pe mo so ma wa leyin ton ma wa ba mi ni corner shop mi tori be yen gan mo sa fun e to ni bi ti mo wa yen se lo to mo sa fun e to ni eh o to ma wa sibe ton ma ra bi ri un ton fe awon ni kika start jejo yen iwo pari gbogbo pali kan tan eh lo ba tan lo ba tan ah wo pale mo e wo pale mo e ni bi pe nkan mi na te fe wa ran ti pe lori e mo le gbogbo e ti le ran repete laye gba mo wa o kan confirm ni o egbon mi wa bo se kan ni o pe o bo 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 oruko temi ni yen o eyin brother mi eyin sister mi eyin mama mi tori pe kina won ya mi na ma wa ra eh ah ma ra pa eyin a ma ra ti nuku ina le lole gbogbo e lo wa be di ti e ri ma ta fun won da e ka lu be awon egbon mi na to je pe awon na nikun na o ton ba fe diet ki se gbo e na ni shock shock o won fe ko lole won fe ko lole e de mo pe ti kini yen ba lole o ma je ki kini ton John Thomas yen gan ogun e so mo pe nigba mi e du mi ro pe boya nitori eh olorin kan ti so pe ni ba yokun ni kan gbo ah o to ikun ikun le se kini o ti kun yen ba wa be kini yan ni gun dada ki je se gbogbo e ni yokun na lo yo ba fa ni ara re ikun ba yo kini yan ni gun te ba nu gbogbo awon kini e wa to mi yen ti gbogbo inu yen to ja kini to soki si inu yen na o ma push out si kan kini yen ma O ma kan bi to ye ko kan to ba de be. Yo pe se le du ba la. O ma gbe se ah. Yo si je wo pokunrin la da. Ah wallahi. E wo ko yi. Odigba to lo kika start. Ti kun yen ba ti lo ni. Eh. Ah, egbon mi. I worry oda. To odile ekule la kara le ere wa la kiro ona. Eni ababalaba o na ni baba e ti rowo ta mu wole pe ati kika start. Ati fi le be je ko wa be pe lori ye. Atopa eyin. Atopa ti waju o ati tun be se gbogbo e la ko gbogbo e ni o ko wa loni ti o fe yanana re lori eto yi ke le mo pe eyi gangan la pe ni ilera loro e ka bo sori akotun eto ewele gbo tose yi e ni ori eto yi e ti mo pe ba ti wi ani ba olorun ba eniyan ni
ìgbà ọkùnrin ìgbà obìnrin ìgbà onílé ìgbà àlejò ìgbà ọmọdé ìgbà àgbà bọmọdé bá ti júbà àgbà ó di dandan kóroko dalẹ bẹẹ dé àjúbà ẹyin ọkùnrin àjúbà ẹyin obìnrin lọlọkùn ọjọ kọ a sì gbé wá bá ti wí adúpẹ lọwọ ọlọrun tó mú wa lọ oúnjẹ jọ tó tún máa padà sórí ètò yìí lónìí ó kọ tèmi ọmọ bọlájì ọmọ akọláwọlé ni a gbọdọ débi iṣẹ tán láti mọ àwùjọ ẹ bàbá ti débi iṣẹ ṣìṣe là á ṣe òun láti sáré mu ní pẹrẹwu káwá tó máa lọ pẹrẹwu lórí ètò ọhún ẹjẹ ká sáré na ìpolówó ọjà wa ká sáré na sí afẹfẹ ẹ ti mọ pé bá a ti ṣe lọdọ tiwa rè ẹjẹ a sáré dé ojú ọjà lọhùnún ní ẹsẹ kan pa à ń bọ. Kosebo. Ewelego egolewe agbodo so faye da yo laju aye da yesi. Ka wa fowo ro asa ti se awon baba wa papa julo ewe atego. Ti won fi se wosan. Temi won fi nkun, temi won fi ntojo ka wa fowo ro seyin. Eyan omo Nigeria ti nbe loki oku papa julo yin te nbe America. Ni Houston, Texas. Ile ise kan nbe lodo yin nibe yen. Ti won ko ewe atego po lati fi se wosan. Ewe atego yin ni won fi parun pa ise dede okunrin lodo birin. Agbo ibaje di opayin eda ara omo birin. Rose pump can ara omo kunrin. Komo kunrin omo le tate kan le dada. Komo le lalujo korin ko dunle. Agbo fodo babe je doju e lupe lori e gbogbo agbo won yo diwo lodo e wa to mi natural ti won and only comedian ilu america omo ge ibadan go confirm we o ya na omo ge ibadan ja wa si so le na ni so le na ni o emi omo ge ibadan ni mo wa be lowo eyan okunrin usti pe so si nle so le emi mo ko nle ni tun tori gbogbo awon okunrin usti patapata ni won gbona won yoruku sugbon ko tun le wa le si ko mo le si o na mo wa bo ta ni si lati fo rere wa to mi alago o wa ni kaliari club 15000 bẹ̀lẹ́ ausi tẹ́sàsì oríṣiríṣi àgbo lẹ́lò balọ́dọ̀ wọn oríṣiríṣi àgbo wọn ní wọn lágbo babẹ̀jẹ́ wọn ní pẹ́ lórí ẹ̀ wọn ládì tún ṣe alágbo àdìtú tẹ bá tilẹ̀ pọ̀ báyìí ó di sómólúbàlẹ̀ gà kí wọn tó tu yín gbogbo àgbo tẹ bá fẹ́ pátápátá wọn ní ọbìnrin tẹ bá fi wá bá lòpọ̀ yóò mọ sọ fún yín pé fìlẹ̀ bẹ́ẹ̀ jẹ́ kó wà bẹ́ẹ̀ kó máa lo bẹ́ẹ̀. àwọn àgbo fọdọ babẹjẹ pẹ lórí ẹ dojú ẹlú kò ṣe é lò fọkùnrin láì ṣe kó ní irinṣẹ gidi lọwọ ṣùgbọn ọmọge ìbàdàn tún jẹ kó yẹ ìyọkùnrin tẹ bá lò tẹ rí bí gbọṣẹ wò. tẹ bá wá pọ tẹ rẹ nìkan kan tẹ fẹ lò pẹlú rẹ mọ bọlọdọ mi ọmọge ìbàdàn wá tẹsí rẹ lọdọ mi tá a bá jọ wà pọ yóò di ipò gan o. bó ṣe jẹ́ gangan lọmọge ìbàdàn sọ fún wọn yẹn ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ alátagbá wọn àjọ kẹsẹ̀ rivers àti yahoo.com tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 832-397-9075 ewelego egolewe mo gbà bẹ́ẹ̀. kosebo. ewelego egolewe agbọdọ sọ fún ayédayé ọ̀làjú ayédayé ẹ̀sì.
Yawa ninu volume ati ju volume sori afefe lese kese be ti bere be le gbo wa e seun o baba wa Idowu Olusegun Ariyin be Prince Ola Ekabo sori eto wa o ni good afternoon ma mami dupe ako hi onikalu ko ti nda awon ti won mo adupe se gbo wa nisi o eyin yo wa Ekabo si ori eto wa ewe legbo egbo lewe o adupe lowo Olorun Elejumare oba alagbara baba wa Adebukola Ayankola won ni owo ri pe an gbo yin baba wa o adupe lowo Elejumare se osuba fun wa osuba ke won mo ke ise gidi ise takutaku ni akose ni iwo ko eyan to gbe jejide mi iwo ko oye kon yin mi sori ise lo se o tori nigba mi laye igba kan ni sin a mo ni a ranse sile ka to ri ti ba ka to ri ti omo ko ni ka to ri igba ka to ri ta wu America ani teyin o ba yin mi mo yin ra mi oye do mi kan papa yawo e ti fe sa lo fun kan ni ilu yi ale mi papa yin o elo mi kan die ti yo tan oni yo iwo ko yi pa lo pe Olorun oda ki gbogbo awon kan ta nje nile ewo ni o lorun ronu ewo ni o ni sugar no gbogbo re be bi o ti fi sugar sibe ni an foyin si oloyin oladun gbogbo oladun oloyin won ti a gba pe pe ise eyin ni ise eyin ise omokunrin oju se omokunrin ati pe ni papa lasiko ta wa yi ni orile ede awa ni papa wa ta wa loke okun asiko tutu ni asiko oye ni asiko oru ni so mo pe gbogbo re bo ba ti yi lolokan ojo kan ni igba mi awon oloyinbo alo mo ni effect a ma je ke lomi se sikosiko e ma je ke lomi se si ofin kin o ti be wa ngba mi ekun mu re gbogbo re je o mo yo lotu losi abo ri nkan ise ti wa sire ni apa oke okun bi awa yi ase karakara ni ko wo to le wole ko se ma se o si gbodo dibi se ko se suwe ko da bi bi ati wa lo yen gbodo tun lori bed ko tun se suwe ni ti le ise bi se ti wa ti mo wa ti le na si wa gbogbo e la gbodo ma gbogbo re lo gbodo ma jo sira won ni eto lori eto won gbogbo re na lo leto be ni ti le ni eto o neto tita na leto tita na ni gbogbo re la gbodo ma yan da re ni yo se ma se gbodo ma yan na yo yan na e ni awon mi na gan ma won da awon gan se ra won awa mu so ni awon gbe senu gaga bi kon mu mi oda te para lo fa bo si oda iya lagbo mo kun je yin baba yin ki ka start yen kini se re ki lo wa fun ki awon ago ara wo ni tun se ka won eyan wa o le mo pe ki ka start ki gbe eyan wa ko ni o mama kan kini ni eh o mama kan be n to se carpenter ni won ma se kan lori kan egbe an kan le o ma ba le oba je elomi won fe le mo bere pe le o le ko si o so fun yin lati je ta pe e ma parigo ki kan start lori eto a wa gbodo mo kan si ki kan lori gbogbo re la fe yan nana re kawo yan o le ma gbogbo gun to ba de ati to wa ko ati ti an ti tori le gbodo wa o wa ni na ti nkan osu o nse dede na to ba lo ki kan start yen na o ma fo gbogbo won yen ti gbogbo period to ya pelu mi o le jejo meji lo ma fi re period mo sa to ba lo ki kan start yen gbogbo e bayi o ma gbogbo ro won gbogbo ti yen o ma yo mo ni agaga yi yo mo messis yen se o mo pe nigba mi si re obere mi nigba mi bi o ba ti tete re nkan oju re nigba mi yo ti mo gbegba ope yo ti mo gbegba ope pe ai ba mo o mo ti nbo lona to ba gbegba ope o si ni mo pe o ni a le ma to ba je pe to je pe o n reti ore Olorun to bo ba je ni to pe ya nkan oju ninu wa be to je mo pe mo sun mo awon daji wa o need lati lo kick and start adura n gba lo ni adura gba lo were were o ya ra file be awon lo be amelomi ti o ba wa mo pe boya bi
o se die ni o to ye ko tete ma fa gbo ko ma fi fonu ki gbogbo re o le wa woro ti o ti ma ro pe boya aye pa oye aye gba ope ti yo le o wo sare ma gbe gba ko ko si ma ko ye ko fonu ohun ko ti ma tete ma pe emi na o le je ju ma nfa o na mo nfa awon agbo ewo lo wa fun yo tori awon elomi papa inu re ti dubai re pe te pe be yen o agbo ju o le mi mhm eyun wa ni an wa dada e ton tun wa tun ma npe ni pepper soup ah ah agbo na ni yen na agbo ni so ma fi nfo nu na ni mhm awon obirin lo ma so nlo yen boya nkan osu e wa dede ni o eh nkan osu e na sa lo na ni o to ba tun lo yen na gan se o ma flush obirin na do ti ara yen ti osu yen ma jade tomato ti pepper soup yen wa fun ni e o ma fo nu ni teyan ba ni ko godo lo gbogbo lo to ni pepper soup yi to ba lo pepper soup ni o ma tun le oba se ni yo tun le oba se ni ko ni ba be je ka ma so ran awe lawa gbogbo ni so an ge gbogbo na ba be je se lo ma ntele mi jade lasiko na awe ran be be lo to ni ti ma so mo bo to je pe olorun ma fa se to ba se adran ma so ngba nu awe to ma se lowo o ma se lowo eh koko ko ni bi meje lo ma ntele ni to eye yo wa e le pe wa si ori eto yi be ba ni bere ka bi meji te fe bere bo ba si di te fe bere lara won orisirisi ewelegbo bi tin be ni odo wa to mi natural herbs ni papa alakoso le se o de be kale yi e le pe wa si ori faran mejeji to wonu kulu ta wa yi 3464009821 3464009821 as tun le pe wa soju obo keji 2814068830 2814068830 be ba je outside america ni fi plus 1 si ke wa pe wa te yoku soju e patapata be ba tin te be ni o mo wole si bi be la wa ni ti na o na si mo da yin lo alase atoludari ile ise e wa to mi natural herbs awon re won be kale ko si te bere nu awon agbo ti won ni ti won ni le yanana e fun yin enikan bere nisin o ni elo lo bade won ni ati pe lorisirisi lo wa nbe lorisirisi lorisirisi be fe ni $10 eri be fe ni $15 eri lati be oni 30 wa oni 20 wa oni 100 wa o wa lorisirisi agunmu gan wa te le fi foko mu te le fi mu ogi te le fi mu custard gbogbo e lo wa te le fi mu ki la tun ma n pe kini 7 up eh what agboba na le fi 7 up won le fi ki se agboba na le fi 7 up ke e ma shi mi gbo e ma gbo e mo se se lo to ta si se mo se ni ogo ko mi ai ma wa si shop lati ni ken ko yin be ba si bi be agboba na ma n fi 7 up eh o le gbo yo e dakun won le fi lo agun mu eh to ni lifting se lo boya agun lifting se lo agun me lo mi to ni mo ti Eh fi lifting lo mi de man pogi ton ma da sori e ton ma e ma fi sugar si o to re e da ko ti se ba la yo da da o ju nkan mi lo e ma fi sugar si ki de ba fe fi agun o wo be lori si awon agun mu yen wa lori sirisi agun mu ba be je gan wa agun mu pe lori e wa agun mu brantash brantash yen ni pe ti kini yen ba wole o ma jade to ba kuru o ma gun sita ni confirm ni yen e ko de poche yen wo mo kan le fun yen ni o le fun ni yen die pe ke kan test e fun daddy o te ba ko so ye wo awon obirin ni mo ma fun ni die pe kan kan fun daddy won okunrin yen ma ra fun ran mi eyin o je bi ebun won bi mo kan kan pe kan kan fi test e ni baba e mo ba yi mu yibo eje ni ko na e ko ba e kan ra fi sinu ogi rawe wa nta to ba da osiko ton break ni ogi lo da e no ogi yen lo da asiko ton ba break ton yen ton ba ti wa ni afare won kan fi pale gbogbo ton ba se ton kan lo we da number rasko awe lawa ọpa ti yawo ni kondo e ma lo fale o e daku o ọpa ti yawo ni kegbe ma lo fale o gba so won mo le so o ko ma di pe e ko ma ti e di pe gba olo ti wuro ro eyi be yin to mo pe gbogbo nkan lati ko wa ti e kokan ra di eyin gan e kira fun mi ni pe ah e wa pe akira fun mama confirm ni ke e confirm ni brantash yen ni mo fe fun o brantash e sa ti mo brantash awon awusa do ma nta brantash confirm ni le awon da brantash mo ti o ba ri
on yato se oni tanko tanko na wa e ja to mo tanko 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 yen o sise fun bo sise fun gbogbo nkan tanko tanko yen sise fun agbo eni to nyo robo tanko tanko yen sise fun eni to ya gbe eje tanko tanko yen tun sise fun eni to fe kikin ni igun na ni o ba de eyan awe mo to fe gun yen ah wa gbo e ma ti je ka fe nu so ba eyan awe la ma mo nkan to gun yen to ran angeli to ba mi rin tin ba lo tun gbogbo an le gba mi lenu eh ati mi won tun ma se ni won gbo a se ara mi gbo I want to move. Oh, really? Bo ba daro koni le wotan to ba daro ojo ke gbogbo nti o bi oko e lo ma bi le my dear sweet ki lo fe ki se fun e baby mi ki ni o need iyan ni mo ro pe ki nti e si fowo le na wo mo ti e ti fowo le mo ti e ti fowo le yo tori owo ti mo wa se ki ni yen to gbo ni iwo ko yi wa le orisi soruko lo ma pe oko ojo keji e so e wa lai omi ti o e mo pe bedroom wa na America o ni gbogbo e a tun ma be pe baby se ki be mu to wa n wa se ki to wa ti o mo fun lana ni e lo ti se yo ba ni baby lo tu lo si ah o baby tori kini mi se ba n to baby o baby ni o baby ni lo je ke ma go baby o baby o baby ni eh o ah ni wa la be te wa bi bayi o o lo gbo yi se yen sa pe mi lori ago gbogbo e lo wa ati ko awe la wa o gbo ran ajasa to ye ki ma fun yin kini yen gan se ise gbo die na lo ko awe yin o pe mo baba ni sister eh ga la mo ni kini yen o eh be ni eni to ba de be lo le lo le ro ko ba we je o to ba ti je yan atoko yan ati yawo yin ni ko sara mu ni ele inu olohun o so pe koko ati yawo ma gbadun ara won lasiko awe won kan so fe mi na na pe alaja 30 days e le mara duro mo je ki se mo get o ta nsa o ti lowo kan awo ti olaja asiko awe yen ni kini yen wa lara mi nko se kin wa gboda ni o jere kibi pe ka go meje bi ago mejo ta ni sinu mi ko ti pe ni mama sadura ni pe olohun je ka go mo kan lati mu nko si olohun ti la pa olohun na la nbe ba ti sinu gbogbo ara o ti ama a le a ni bere gbogbo ara le ti si be ti si le ti si la gbogbo a kan bere eto lori eto ni confirm ni iwo ko yi e wo eyin brother mi eyin ni eyin da de royin ori mama fun mi na wa lori eto bi ba ton ni le je wa pe won ni le pe wa pe to awon mi ma so pe lese le wa eh awon to ba ba we e wa soro na we aram ni emi o de binu si tori pe kini ise mi ni mo nse mi sha ni to ra we de kin ko gba wole abi awon eyan wa pate ranse ranse si wa eya wa sira oyi lowo ni e se eku a igbagbe ewe ati gbo wa o mi o babuya mi e se go o le ku igbagbe o mi o e se o ya wa adupe o be ti te ranse be la mo ka ja ni e se o eh baba wa Amos Omotunde ni bawo lo se le de odo wa ni Dallas ah yen lo kere ju ni ise tolorun gbele mi lowo baba mi eh o de Canada o de London to je London to ti jisun si wa o de be o de South Africa papa awon yen ti go pa in South Africa se o ye yin baba mi o da logo yen ni Dallas yen ko so won ton ti gba e ba koko bi a pase abigi na poru ko a pase ni ohun ni on kan le telfiles e lo ba tan awon to ntun ta nbe gan wa gba lowo e wa kan tun ta nbe be ni lori shiri ni laarin jo meta o ti dodo yin ko si yen o pe rara binti ni yen e to kere ju lo se tolorun ti lara to lo wa la na tara tin ba send e si ni toro la je saturday ni sunday ni ba le ma gba o kan di monday ke to ri gba ni eh oda awon gboyen won bere pe ele lo ni o wa bade ni iwonba ni papa awon papa na ele fi atiranje iranje jo ka ma ru yi te fe ka si so ipele o le ma fe te ah o gbo yan ko lo wa so ko la sanu awon gbo o fe te soju e eh mo ni won le mo fe te si oju faran ah gbara o gba chocolate sanu eyo ba olojigiri oru agbo ti ma ma se fun awon to wa ni outside wa yin eh ma je ko je agbo to e pe ton ogbon ba lo awon ra dekeji won gan a ma gboro won nu le pe won le fe pe 911 pe se ko si eh won de ni mo pe awon ati madam na jo nja won te ni ma pe ki se ja won ma ro pe ja na nja ni owo awon agbo yen e ma nse fun won ni confirm ni ojuse lo bade ojuse yen iyan won rara
to simple ju ni en tori pe kini gbogbo awon agun maye ni ma ko si ma wa ba yin te gbogbo e soju e plantashi gbogbo awon antent mo ka wa to 15 to ma wa na gbo kan soso yen mo sa yen oju $100 lo pelu owo si send 110 ni ko pe ko po rara 20 ni e sugbon nigbo ba te yin lowo tan awon gan won win the soul won gan to ma pe mi lowo ni pa won mi fe ra won jere okan a tun jere olohun o jere okan wa si agbo e wa to mi natural half pe oya iwo na tele mi wa lo seri oro mi ki oro wa lo wo to ba de agbo ti odun kina tin pe boy to nse film mo iwa ade mola authentic to mu titinu shop mi to le rin to lele gangan ni an pe lo authentic kon confirm ni nbi to le de mo le danu nu shop mi ni pe to so emi so fun de mo lanjo mo ni iwo le mi ro pe an tun pe lo authentic o se se wa ri authentic ni o ni to npe dani authentic ohun kan lo njo te ibi agbo mi yen na ti so ni authentic olote gangan lo wa lowo mi eyin sister mi eyin daddy mi eyin brother mi enu o le se enu o se eh aruwo e to wo ni aruwo kon ni music ani keto aruwo kon ni music en to ba gbe mic dani lo le kon ni eh ah okay le ba lo agbo yen le ma mo pe confirm ni number mi yen pe mi sori ago mi be ni ba le ma le fi gbogbo ara soro ton eye pe mi ke gba mi lago e ma shalaye gbogbo e fun ide le de le eh boya te ba tun fe pe mi toro yen ma tun le jade lenu mi dada tori bi mo se wa esu ni mi e je ko to bi 830 ale yen eh gbogbo awon awe yen ati tu yo ti koko lara eh yo ti ma sha tin ba nso e je ki madam wa legbe yen eni to ba pe mi o bo je obirin lo pe me je kan won daddy wa legbe tori mo le ma so ki gbogbo niyan ma gbe suke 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 were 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 tori ise olu assessing bele a sha si wa lenu mi e wo go yi pelawo olawon malaika ti bo orin ah meje ni won eh lo ba ton e ure eyin yan wa e da go eh awon ti a oda je awon ta le gbe wole ni a o ti o ka fi ni awe wa ta awe wa ta oda e si wahala eyin yan wa e je a lo soju oja ka tun polowo die keyin na tun gbo npa bi o se nlo eh bo ti nlo were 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 gbogbo e bo ti nlo e je aju si ri afefe keyin na o tun gbo npa dada a nbo e je agbe nta ta agbe kana ke ri gosebo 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 ewelego ego lewe agbodo sokaye dayo laju aye dayesi ka wa fowo ro asa ti se awon baba wa papa julo ewe ategbo ti won fi se wosan temi won fi ngun temi won fi tojo ka wa fowo ro seyin eyan omo nigeria ti nbe loki oku papa julo yin te nbe america new state texas ile se kan nbe lodo yin nibe yen ti won ko ewe ategbo po lati fi se wosan ewe ategbo yin ni won fi parun pa ise dede okunrin lodo birin agbo ibaje bi opa yin eda ara omo birin los pump kant ara omo kunrin komo kunrin omo le tate kan le dada komo le lalujo korin ko dunle agbo fodo babe je doju elu pe lori e gbogbo agbo won yo diwo lodo e wa to mi natural ti won na only comedian nilu america omo ge ibadan go confirm we o ya na omo ge ibadan ja wa si so le na ni so le na ni o emi omo ge ibadan ni mo wa be lowo eyan okunrin usti pe so si nle so le emi mo ko nle ni tun tori gbogbo awon okunrin usti patapata ni won gbona won yoruku eh sugbon ko tun le wa le si ko mo le si o na mo wa bo ta ni si lati fo rere wa to mi alago wa ni kaliari club 15000 bele usti texas orisi ni sagbo le le balodo won orisi ni sagbo won ni won lagbo babeje won ni pe lori e oladi tun se agbo aditun te ba ti le ko ba o di so mo le baleka ki won to tu gbogbo agbo te ba fe patapata won ni obirin te ba fi wa balopo yo mo so fi yin pe fi le be je ko wa be ko ma lo be awon agbo fodo babeje pe lori e doju elu ko se lo fokunrin la ise ko ni rinse gidi lowo sugbo mo ge ibadan tun je ko ye yokunrin te ba lo te ri bi gbo se wo te ba wa po te re ni kankan te fe lo pelu re e mo bolode mi omo ge ibadan e wa test re lodo mi eh ta ba jo wa po yo deep go bo se je gangan lo mo ke ibadan so fun yen e le kan si won lori ero alatagba won ajo kese rifat ati yahoo.com tabi ke pe won sori ero bani soro yi 832-397-9075 ewe lego ego lewe mo gba be kosewe kosebo kosewe kosebo ewe le iwo ko yi ye gba eh oni alagbo jedi eh iwo go yi alagbo jedi si ni looto oda eh awon iya wa won ti ki wa lolokan ojo kan baba wa to pe faturoti awon na darapo mo wa eh Michael Kimbo ka bo sori eto yi o jaye ariyo ari yin be Prince Rashid Karim Olusola e ka bo sori eto wa
Prince Ayeni ari yin be mu e ka bo sori eto yi o Kirubim Seraphim ari yin be ka bo sori eto yi Regina Obalana ya wa dada ka bo sori eto yi o Prince Rashid ni e wa to mi won se ri e lori ah won se ri e won ni e wa to mi awon na tun je ri e pe family mi na ni family ki na ni won adupe lowo Eledubare oya wa oluwa se ofun mi ogun lara awon fun seyin repete ni o omo ba ni eku eto adupe wo olohun seto e olohun seto e olohun seto e yeye mistura sura mu awon yeye re ti dalasi re ye o da mo ta ba ri on jasi from my alata e wa yin what da mo ta ba ri ah olowo eyo ti e gbodo je yin ko ma da mo awon ti le ti le ni awon family kimi adupe adupe lo ile ti ba ri awon eyo wa ko sa pe se a lo ti lo si sori oya e je agbe wole awon eyo se ri oro wa adupe ndo adupe lo olohun ile du mari oba alagbara Hello. Hello. Emma, kasa eku dede wo yi o. Eyan wa. Je ina ti gbo npa ewe le gbo eto wa tin lo lori afefe ni gbo ojo lo si shop yo wa nbe je ngbo eseun adupe ara wo yo wa ti an ti gbo npa e na ni an se ri oro wa ewo la wa se won le en ti o ba puro oni o leleri un be lorun abi be ko be ni baba mi oda ni awon ewe le gbo yi lo ko kan ojo kan ti gbo eyan si se ri e ta jo ri amapa awe nbenta awe wa nta onje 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 ka ma senuku mo senuku mo brother me je ko di eyin awe o se meta pere na logun be ni eri mi wo bi ran irayo na lemi na ma ba eyin lagbara ile ti bi lemi gan ma wa bi ni mo wa fun yin anything te ba fe yen biri lowo mi o wa labe temi nu shop mi yen iwo ko yin awe sis by belia Belia 15,000 Belia blover suit S new in shop te ba te ti de junction yen ninu sabord yen ti mari e wa to mi na sha ile okan eyen ti gba mi lago e ma ba mi ni kale be ni oyin bo mu funfun mu akata mu o de nsise fun gbogbo won o jere yalago yi ti wo gangan wa na sabe fe ngbo yibo to wo gan takata to wo nse yan para kikan we aje kan mi tun wa to tun koja energy drink lo en bi ton tun fe advice mi don se kan mo gbe awon ijoba wa pe kan wa ba awon ye o mo ni ma je ki ijoba ba mi ye nkan mi wo kan ma gba ise lowo mi kan ma gba je lowo mi mo ki ijoba to ma wa ye wo kan to wa ba igbe laruge kan ba gbe laruge ma gba lowo mi na o ma di ti won ni yen o re so di ti won o ti o rara e je kan o tun so mi pe oru ta won ra to nsise lese kese ni sise fa won be yen ide mi rara nta $20 ama so di mori $100 fa won lawa yo wa dowo yo wa di awon lopo ba so da be lopo ba dowo te ba ti fowo si pe ki yonda fun won ni yonda e ma ti yonda ke ma ti yonda e ma tun po soke raja ijo ti o ti tara lagbadu ojo de ni kan tun fe wa ma jo tara u ste o ko lawo je ba ste o wa lawo tun gba ni kankan rara ko ti to wa eyin daddy mi be ni oro ta so ki se pe a je se pa wa dani awon eyin de ni si ni ere na lati ma nri confirm mu e mo bi pe nkan ta se na bi pe ka ma fi se awada na ni ka ma sere be ni o na ni gbogbo tututu ti ma na ninu gbogbo agbodo ma ju be ni won da se ni ka mu eto iwa pe awon mi tan wa ninu aba wa emi o ti mo pe agbo wa be ni awon mi de mo awon mi kan ba je so ma ni ha won kan loju we fun won pe won ta gbo mi ba yin awon o te believe rara gbadun na de to mu won ri pe iwo ko yi awon na wa mo te ba fe eyan pe mi sori ago te ba je fe consent e sile fun yin ni a send e to ba je te ma wa ra fun ara yin te ma fe se ara yin rin wa te ma wonu shop wa bo se ri pe
ibi tan awon eleyi na fi kale si Olorun na o se Olorun be nbe pelu won be pelu tori pa awon ge to nba me ran jo ma nte ni nu mi mi se si shop yi o wa nbe pelu Olorun osise mi awon osise mi gan na o tun corporate be mi gan fun ara mi awon mi mo travel jo meta gan to je awon na wa nbe be ni tori ko si bi ti mi ti gbagbo mi de be ni be ni be ni ko si bi tan ti mo mi ni ilu ko si bi ti won ti ri gba ko si bi tan ti fe tori e anything te ba fe ma ti ju e pe mi lori ago bo ja ko a mo pe kan na wa to e pe ma ma so pe ki na ti ma npe eh o tun ni yan fun ni te pe te ba ri fa kini te ma sare ron ri model ni lo dabo eh mi ma sare wa ma na ti ko kini yan ko se ma fe nu so eh okay ni na ni yan na te pe kini yan le lu eh ni yan pe le yan pe for the road eh be ni ton ba sare lo se fresh to fresh ton lo rubber dabo ah ba ti sare lu an tete gba mi la gbo ewa ewa eh ti a ti se kini yan bawo ni e ma bo abo wa flush abo wa o gbogbo e lo si wa lolokan ojo kan ato si ni e ga la sita ah e lo bi ogbe ogbe do ti mo so ye ko se ni body to gbo awe to wa n to ge ke mi turaka oru kini ti mo so po mu yen na o ti mama bi John Thomas eh o ti se se nu John Thomas o ye ko ye won pe John Thomas agbo kan na ko ko si ti woro ti woro ni won ma ko si ti woro ti woro ni gbogbo iwo lo pa wa ju ato pa eyin na gbogbo e na gbogbo e nu woro ni o ye won ki ka start yi na gbogbo e na lo ba de ewo eyin iya mi sister mi awon ri mi sura tura mu mo ba nda last very so ma mu pe lori eyen wa ati gbogbo ki kan start yen ba kan ba mi fun daddy wa ni bi fere fere die wa la olodun o le lo bi se njoke yo lo yo lo e go se duro mo ni o wa le mo pe lo awon yo lo yo lo yo gi yo je re omo iya mi a lo toro owo na ni koko ah la pa bi ko so le le yi o le la yi o gba o le la yi o gba o lo ro wa le oke oku ni ko se ko je ni eh o la se wa ni pe ko se ko je ta wa wi in ta se wa n soro ta fi n tenu mo na ri pe ko se ko je America yi ti gbogbo wa na ri ilera ohun loro ko to le gba bi ise kan de bomi abi ko to wa to a se bi ise kan to tun gba be lo bomi to tun ti bomi wale to si tun ni reserve ise kan tin duro de on le lati se to je bi oju se ba le to gbodo mo se dandan lowo ori yen ko si se gbe fun yan se won ya wo du contract e te ba fe fi ofin yen si eyan okunrin wa gbogbo ina ni mo n ba so kin ise eyin nikan te wa legbe mi te ba mo pe boya awon duty ile yen e le da se nigba mi e le wo awon oyan nta rara ma ejo emi ro be e ma fi yen kun iyen o si ninu agbo eyin yan wa inu o si ninu oro ngba te so pe te ba de lo le lo re yin e bo ba re wo kan yanju e ni o ti wa diri ngba ta gbo ti wa gbe ba ti nlo le kan fe kan ya ni ni 15000 belia boulevard ni kan sare ya brigley kan sare mu o wa ni abode ni wa teyan le sare muda ni to bi ko to dele o le sare ti pari e bo si je po fe dele ko bomi ara ko se po ko ti wa sese wa gbe lura ni eyin ounje agbo ile yo se pe ah se ta ba lo so si ma to jo keji ko to sise ko ba ti nlo ton bayi ko pe and start o ti awon to le awon to sun mo na le lo royin e confirm ni nti o je ka wo eyan ti mo da ipe bo wa na awe ni lori awon oro ni si ni si ni o mo gba bi wole ni jota awe bere la koko bere o ni e o pe jade njo yin e mo pa si ko si ko se e mo se gba re fe dese be wa na won ge to nbe mi orin na je kin dese rara adupe to won ge ni yen ni o je ndese tori pe kini opolopo awon ma laika opolopo awon ma laika yin na won je kin dese tori pe o ri pe ijo awe la a fi bismillah a fi bere re ngba ba si pari awe la gbara eledumare alo amudi la la jo wi do do gba ni to te to tun wa bo si kan boya ki ke ma je kan to lojo pe jo jimo ta awe jo odun gogon ni to le to do wa bo si tori boya le ma fi ri mi tori mo gbodo lo awon angeli mi agbodo jo de idi ni idi ni e be ba si ti jo da ti idi je wa mo le ma dari bo lasiko te ba ri mi jo yen ba jago mi ti osan ni mo de ah we are welcome bi you are welcome e ma binu fun mo ti ma pe ti olorun lo saju e wa mo pe njo ta we pari yen jo odun yen eh ah ma jiyin re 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 fun yin gan jo yen iwo ko o je awon eyan o je risagbara je pe elomi njo yen o ma ma wa gbo e wa kere ni iwo ko yi
pe a iwo l'Olorun fi ran emi lo ma tun gbe wa sori eto ijo ba le wa pade mi lori eto ma kan ma fun ni free awon mi gan bi an be le esati kan si wa lori lori fanran gbogbo re ni o mo be lori fanran lokan ojo kan lokan ojo kan lo lokan ojo kan si ja anu yen yin baba mi brother mi o de ma ba yin lara la se ni godi lara yin la se olorun o ma de be e ma te soju e confirm wa baby gan te ba lo ma duro pa si be confirm ni Confirm ni o bade eh iwo ko yi adupe lowo eleju bare eh adupe eh to eyin eyan wa ko wa to nipa lo e je asare tun polowo re le kan si ke tun gbo npa e ke le mo pe eh ewe legbo egbo lewe je asare doki lohun Comment les lalu jokorin ko dunle agbo fodo ba beje doju elu pe lori e gbogbo agbo won yi o diwo lodo e wa to mi natural ti won an only comedian ilu america omo ge ibadan go confirm we o ya na omo ge ibadan ja wa si so le na ni o emi omo ge ibadan ni mo wa be lowo eyan okunrin usti pe so si nle so le emi mo ko nle ni tun tori gbogbo awon okunrin usti patapata ni won gbona won yoruku eh sugbon ko tun le wa le si ko mo le si o na mo wa bo ta ni si lati fo rere wa to mi alago o wa ni Kaliari Club 15000 Belle Austin Texas orisinisi agbo le lu balodo won orisinisi agbo won ni won la gbo babeje won ni pe lori e won la bitu se agbo abitu te ba ti le ko ba o di so mo lu baliga ki won to tu gbogbo agbo te ba fe patapata won ni obirin te ba fi wa ba lopo yo mo so fi yin pe fi le be je ko wa be ko ma lo be awon agbo fodo babeje pe lori e doju elu ko se lo fokunrin lai se ko ni rinse gidi lowo sugbo mo ge ibadan tun je ko ye eyan okunrin te ba lo te ri bi gbo se wo te ba wa po te re ni kankan te fe lo pelu re e mo bolode mi omo ge bade wa test re lodo mi eh ta ba jo wa po yo deep go bo se je gangan lo mo ge bade so fun yen e le kan si won lori ero alatagba won ajo keserifat@yahoo.com tabi ke pe won sori ero bani soro yi 8323979075 ewe lego ego lewe mo gba be ko se bo ewe lego ego lewe agbodo so paye da yola ju aye da yesi ka wa fowo ro asa Eight three two three nine seven
9075. Tojo opo keji to wa ti an le pe si abe yo kan ni tori tele to je pe ti temi mi mo gbe ka ke eyun a pe sowo iye mi a pe ni ayelujẹ alagbekanu ti shop na wa alagbeka si wa amọ ita fi si ori afefe ti an pe tan yi be ba ti n pe lowo kan lawon owo won ni o mo bo si ibi kibi to wu kan wa bo je yidi ni bo ti e je pe won tunu lowo ni bo je si nu lowo ni bo si je gbe ate je fe ma musari ni e pe ko si gbe gbe won o gbagbo yin la se Eledumare e se ohun eyin eyan wa adupe lowo Olorun Eledumare so e je ara ma lo lori eto yi a tun pada wa jo mejo la se Olorun e darapo mo wa o ba tun di mo din jo mejo lori ikanni kan na ni Joksibi FM radio lori eto wa nbi ewelegbo egbo lewe oda ba be ki awon eyan wa ba mi ki awon eyan wa to di pa lo eyin temi awon ti e awon obebi o baby e se kan o mo dupe lowo bo awon o baby mo dupe asiko te fi sile lati we mi aburo yin emi o baby yin mo dupe lowo yin o baby te se nwo wa o ni fo o abi te fi fo wo wa na ni di o a de ko osu tuntun ta wa yi o a ku laje odun o itokun na emi wa lo ma so po e o abi ni bara wa se emi na le ma wo e ma pe mi lede o ba ni nawo e pe mi ma gbe jeji wa fun yin be dada ko sun te pe mi fun ti mi gbe wa ba yin be e ti gbe yi temi e se gan o dupe lowo yin o le o eyin yo adupe lowo yin adupe fun gbogbo igba yin ti ti en darapo mo wa adupe lowo Olorun Eledumare si dupe o ti darapo mo wa ni papa lori eto yi loni ewelegbo lagbara Eledumare ife te ni si wa Olorun ni pa na fe na Olorun si be ni fe yin na lagbara Olorun aki eyin eyan wa ninu awe ani eku ewujimo to ni o esi ku awe lagbara Eledumare gbogbo ti en bere lowo Olorun gbogbo e lolorun ma down ni o manda yin lohun be si tin bere be le mo ri gba o la se ni tumare emi to bere osu ni o gba ja o yo pari re o adupe lowo Olorun oba alagbara awon emi a ma wi fa won eyan ma ni ki se pe yo ke soro alaja gbugbe yo gba ja iyen ni pe emi yo gba osu o pari yo si ka e elomi yo ni yo yo gba ja ni soro aja gbugbe yo si ka re tabi yo gba pari o si te so ti Olorun o ni Olorun go adupe adupe lowo Olorun Eledumare e ja wo fi si lo adinu lo ja to lo ti o dinu bu o adinu lo konkan to lo ti o dale odo ba ba lo loni a pada jo mejo la se Olorun lori eto ikan na ni ewelegbo ikan ni Joksibi FM radio ni ni jo mejo la se Olorun ni gbogbo ojo jimo ojo eti ke mo fi sabere kara o le to pin ose ni a ma pade lori eto ijo mejo la se Olorun o ko temi omo Bolaji omo Akola wole ni ipade wa o di bi oyin lase Olorun ire o ire ni gbangba ade koju ofe ga se mo pore ile fasun